tenés esta neu esta le cale tirada no van a mi oponía negro oro anacha caula hacia tu en mi fe todo en un proyecto así o yo mi lo tuto de ella me viene como hago que sin decente y decir àwọn jẹ accountant àbúrò ẹ sọ wípé ó rán àwọn ọlọpàá wá tẹ́tí òun wọn kẹ fẹ́ mú un lọ òun ò tẹ̀lé wọn ni màá fi fídíò ẹ̀ hàn ọ̀rọ̀ yìí tó máa bọ́rọ̀ yìí lọ ọ̀rọ̀ mi ò pọ̀ ná ọ̀rọ̀ mi ò pọ̀ lórí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ mi ò pọ̀ lórí ìsìn náà máa ní ká má dá sọ́rọ̀ wọn ká má dá sọ́rọ̀ ìwà o ẹ má dá sára ẹ wá o ẹ má dá ẹ dẹ ń ṣe nǹkan tá a máa fi mọ a máa dá sí mọ̀nà ká yá ṣe ní dá sí ọkọ ló ti gbé wá sórí social media tí ló fi ń ṣe hàn fún ìyàwó dá sí ẹwọ ẹ má ń rí nǹkan tá a máa sọ ẹ máa ń mú ẹ má dá sára ẹ wá o ọ̀rọ̀ muslim lẹ́yìn léyìn. sáwọn ẹgbẹ́ wọn máa ń ṣe wọ́n ti lọ kó àwọn míì wá tó ti pọ̀ sí tó wọ́n ti ń bọ̀ wá láti wá bí báyìí. Ẹjẹ bá wa ṣí ẹrẹ bá wa ṣí ẹrẹ alájà kàfílà kàwúlà tó ti dá mi ẹlẹ ẹjẹ àwọ inú ilé ẹ ló wà tó ti wá gbé o náà ti ẹ lọ sọ You don't give me letter, you don't invite
ti mo ba ra ni gba re ni ko so iwo lori buruko ka fi lai bo se lo pari wa je le nbe lori niyan ti ya fi ja ru e to fi kudo ni epe obi to nja eyan o ba ti e ma olorun fi ya jo kafila kafila olorun a fi o nira na olorun mo wallahi o ti ke bi je ba to ni lo o ri dunu mo aya bi to e po bo oro to ni nbo lo ni loku ti ki se pe owo mi lo nje kafila olorun ba mi ba ye je se agbo bo se nlo bayin alaja tanlas o lo fi olopa mu aburo e ni mi na mo wa nu tele awon olopa yin o le ri pe gbogbo owo e o nu won na ohun se ina ngbo bi won na won se gba won se awon nkan temi te be so lo oro yi ni pe ilu iti baje o na so nbe o pe awon egbon mi je ki to ba wa lo fi kon ko lo fi o pe the other round o se pa awon egbon oku ni to ba wa lo fi kon ko lo fi fun kini eyin go le fun mai laye je eyin bi gan o da bi pe tutu ju le fun alaja ka o na ti laye je nigba te pa yen wo ni ma sa kiri o ni ko se te ku o lo fi si o to ba gbe ko ma gba awon egbon nko ipo enu le ma fi so ile ma fi joko na eyin go le fun ma ye eyin le fun laye je o portrait to fun yin ninu ebi yin bo portrait ti o ma yin fun yin ninu ebi yin and je nigba ti o gbe to gbe case mo foko mi foko to gbe wa awon olori buruku kan won gbe si leyin se eni te eyan se nkan artist o ton a ma di ni afa awon to wa lo na awon mi to wa lo na se ari nkan to tun se nsin ati sooto kilo to fi maa ni lara na eyan se nkan latalanta yen nkan batabataba yen fun omo ye ki le omo ye ba se lati ma lo ma fi awon dss ma threaten aburu e won da gboru le yen ru ki ni nkan ti e ba se boya egbe aburu e je lowo ni abi kokan wa laarin yin ni e de wa olopa lo wa ku ki o ma threaten aburu e eni ti okun ya ba de towo e baje o lese to ma je lo o ni ese ti o ni idajo o ni iya to lo ma fi je ko ye ki okun omo ya ti owo emi ati yin ja kine gbe te gbe no ni family ga do understand bi omo ko te gbe no family yin ni nkan tẹ ẹ sọ tẹ ẹ pé gbogbo èèyàn pé ẹ má da sọ́rọ̀ yìí mọ́ wa wọn ti parí ẹ o tí gbogbo ọdẹ tó dẹ mẹnu kọ lọ́rọ̀ yẹn tí wọn ò dá sí mọ́ oúnjẹ ní gbogbo lè tó tún wá ṣẹlẹ̀ yìí ibi tẹ ń fọ̀rọ̀ yìí lọ nǹkan tí ò yẹ kí àwọn èèyàn bá yín gbọ tó bá pẹ́ tó bá yá ọ̀rọ̀ àsọ rẹ̀ kò wá ní ṣe ẹbí mariam mọ́ kò ní kí ẹbí mariam mọ́ tó tẹ bá ti ẹran bọ tẹ ti ẹran ẹran tí òun sọ̀rọ̀ tí òun tó dépò ló pọ̀ jù tẹ bá ti tí òun géyàn jẹ tó bá ti wà láìtàlẹ agéyàn jẹ ẹran ewúrẹ tí wọn máa ń sìn nínú òkè yẹn tẹ́ǹtì yẹn mọ̀ pé òun géyàn jẹ tẹ bá ti tí wà láì agéyàn jẹ agéyìnjẹ bàjẹ́ láti òun lọ̀rọ̀ yìí kí ló dé ṣé èkó tí ẹ ní kíyàn tí ẹ ro nǹkan pé n bá ṣe kíní àwọn ẹ má máa dá mi lẹ́bi tó bá ti wá wà lọ́wọ́ èèyàn ṣé ó ta bá ní ọlọ́run ká máa fi máa jẹ ara wa ń yà ni àbí òkìkí tẹ bá ní ọlọ́run ní òkìkí tó ní ìyà tó ní ẹ máa fi jẹra yín yà kó tún wá ń ṣe pé ará ìta ọmọ ọ̀yẹ́ èèyàn ó kù díẹ̀ káàtó ọ̀n náà bá ń gbó kù ní ìfẹ́ mọ nǹkan tí lédi yẹn ṣe ní ìfẹ́ mọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ ẹgbẹ́ ẹ̀ ní ìdí ẹ̀fẹ́ mọ kí ọ̀gán pààyàn lọ́mọ gan kò lè le tó lé yìí bí wọ́n ṣe ó lé ọmọ ọ̀yẹ́ èèyàn bá ṣe yàn tọ́jú pé tẹ́fà lọ́mọ afọlápá mú yàn òun tí wọ́n ń pè mí náà tí wọ́n ń pè yẹn ló tẹ̀ ń bí mi inú ó wọ́n ń pè ẹgbẹ́ kó lọ́fíìsì o ẹ pààyàn ni
ẹwẹ ìgbẹ ẹmọ ráìtì ni o ṣé mẹ́rọ̀mù ṣé àwọn ẹgbẹ́ ẹ̀pá àbí wọ́n kan pààyàn lẹ́yìn tẹ́ pé ibùgbọ́n ló jẹ́ bìkan máa tẹ̀lé àwọn ọlọ́pàá yẹn gan máa máa ṣe fídíò ní tọ̀yàn lè mọ bí mo ṣe ń lọ kí lọ́wọ́ àbẹ̀ ẹ̀dẹ̀ lọ fẹnu sọ máa ṣe láì fídíò tó bá ti gbà kí ṣe nìkan mì í tẹ̀lé wọn irú rọ́bìṣì wo lélẹ́ ní nílùú tó bá yà ẹ máa pariwo buhari buhari ṣé buhari ló tún wá ṣẹlẹ̀ àwa gan èṣù ni àwa gan fúnra wa fún síra wa èṣù gan nílẹ̀ yorùbá àwa la burú jù àwa gan gbogbo la ń ṣera wa nílẹ̀ yorùbá tá a wà yìí àìmọ́ bẹ́ẹ̀ ni la fẹ́ máa sọ nǹkan tó gbé èèyàn rí nílé ayé nílẹ̀ yorùbá yìí mélòó la fẹ́ sọ mélòó la fẹ́ sọ ní eyín adépèlé mélòó la fẹ́ sọ ní eyín adépèlé nǹkan tó ju wa gan rí tínú nǹkan tí àwọn yorùbá ẹgbẹ́ wa tá a fojú ara wa rí ká máa sọ pé ọmọ ìyá ẹ̀yìn ọmọ ìyá nìyẹn o tó bá jẹ́ pé ọmọ àbáná tó pé kì í ṣọmọ ìyẹ́ ẹ pé kì í ṣọmọ ìyẹ́ kí ni ẹjọ́ wo ni woman fẹ́ sọ nísìnyí tó bá ọ̀rọ̀ ẹ bá tó orí social media nísìnyí ṣé ẹ̀yàn kan ẹ wá sọ pé lẹ́sìn kan o ẹ wá jáde ẹ wá ní ẹ má da sọ́rọ̀ yìí mọ́ o wọ́n ti parí ẹ̀ eléyìí so gbogbo ẹ ló lè sọ eléyìí tí mo kú ṣòyí ni tèmi kọ́ mo kú ṣe fídíò nǹkan tẹ́ ẹ ṣe náà là bá ẹ fẹnu sí so kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ nǹkan kò lè ṣẹlẹ̀ kí ló dé gan pàápàá kí ló dé tẹ̀dẹ̀ ṣe wá sí báwọn èèyàn táwọn èèyàn dẹ̀ tó dẹ̀ nífẹ̀ẹ́ yín ní alájà káwọn láti ṣé nígbà tí àwọn tẹ́ ṣe wá sí fún tó bá wú ìgbà tẹ́ ẹ wù yí kí lẹ ẹ má da sí ẹ ẹyin kristian yẹn ẹ má da sí ọ ọrọ muslim ni o kò dá kí kristian máa bọ sí bá tún gbọ lẹnu àwọn àfáà mi tọ́ máa tó bá tún gbọ lẹnu ìkẹ́jú sọrú ẹ tí àwọn náà bá ṣe kan tó dẹ sọ tí kristian àwọn kristian àtẹ àti ẹráyè àbá àtẹgbẹ ẹ wàá sọrọ kò kàn wá àwa gan àwọn kristian gan kù di ara wọn síta wọn ń bura wọn láṣìírí tó bá ṣe kan tó dẹ a máa sọ à ń bura wọn láṣìírí ẹyin lẹ máa fẹ fọwọ bo nǹkan mọ lẹ ti wọlé ẹyin àgbàgbà àfáà yẹn tẹ máa sọ pé ká máa sọrọ yìí yẹn kí lẹ fẹ sọ sí eléyìí sí ó ṣẹ kò ṣẹ ráìtì ẹ ò mú wa máa fi ọlọpàá tẹẹtì ẹ nínú ilé ráìtì wúmà yìí kò fi ọlọpàá tẹẹtì àbúrò ọmọ ìyá ẹ mọ abẹ kí ló dé ẹ lè jẹ ká mọ nǹkan tá à ń ṣe nàìjíríà ẹ jẹ ká mọ nǹkan tá à ń ṣe nílẹ yorùbá àwa náà là ń gbógun tirẹ bọ nígbà tá a bá gbójú àgbọn tọgbọn ni tí bàbá ṣe fẹ wà ojú àtà ń pariwo ègbò kó má jẹ pé ìgbà ègbò ló máa ń wọ ọsùn fọlọta wa because ejò ní gbogbo wa ìdajì inú wa ejò ní orú ejò orú wa nínú ìdajì inú wa tá a bá kó nínú àwa yorùbá tá a bá kó bíi 100% nílẹ àwa 80% ejò nínú wọn ejò àtàkéèké ló wà nínú wọn wọn ò ní ìfẹ rárá ìfẹ tó dẹ ní ìfẹ ojú ni tí ò dé mú ó yẹ ká máa ṣe báyẹn náà nílé ayé tẹ pé ẹsẹ mẹfà ni ẹsẹ mẹfà ni ayé mùsùlùmí gbọdọ ẹka ẹsẹ mọ nílò náà because tẹ bá kú tẹ bá fi okùn sú àwọn èèyàn yẹn àwa kristẹ tẹsí máa ń ṣe àtẹsí máa fẹ ṣe pé kínní ibẹ nígbà tí mo pa ayé yìí kò sí nǹkan kan nígbà tí ọba tó fokùn dí ọlọ́lá ẹni tó lówó ẹni tó lówó tó ń gbé sínú ibi kan tó fokùn dí kó yẹ tẹ mọ pé ilé ayé yìí asán ni ilé ayé náà àwọn kristẹ la tẹsí máa ń ṣe ká máa lo gbẹdógbẹ a máa wọ ọṣọ a máa wọ ṣe ní a máa wọ gbogbo tẹ pé àwa gbá máa tún máa kọ́ṣe lára yín dá àwọn èèyàn lélẹ̀ ṣùgbọ́n irọ́ ni ẹ wá wá sọ̀rọ̀ láì wá ní ẹ má sọ̀rọ̀ muslim ẹ̀yìn kristẹni o ẹ̀yìn kristẹni máa sọ̀rọ̀ wọ lára èèyàn kan náà ni wọ́n yorùbá kan náà ni wá ajá bó ṣe wà ní ìsinmi ẹ̀rọ ẹ̀rí sí pé wọ́n ṣe ń dàgẹ̀ kó lọ ṣubú tó lọ kú gbogbo ọlá máa wọ́n síta máa ṣàánà because àwọn ọmọ ẹ̀ kó jẹ pé ó ṣubú tó lè gbabẹ lọ ìgbà mélòó fi kú ìgbà mélòó ni ẹyìn ọba jágbà míì èèyàn lè gbabẹ kú kí ló dé ẹ jẹ ká mọ nǹkan tá à ń ṣe nílé ayé tá a wà yín ká mọ nǹkan tá à ń ṣe owó tí èèyàn bá ní owó èèyàn gbọdọ máa fi owó tó ní kó máa fi ní ọmọ làkejì ẹ lára àbí tó bá ní ipò nǹkan tó ba nàìjíríà jẹ nìyẹn owó àti ipò ẹ fi owó tẹ bá ní owó kò sí ọ̀tẹ́ ẹ̀ lè fìyà jẹ ẹ bá dẹ̀ ní ipò irọ́ náà ni ìyá náà ni ìyá náà lè máa jẹ ọmọ làkejì ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ẹyin tèmi kò ní jù báyìí lọ o ṣe hàn pé mo ní mi ní pẹ́ mo lè fẹ́ fi ọ̀rọ̀ yìí mo fẹ́ fi pé létí ní orun rí la máa sùn ó dàárọ̀.